ise ori ise ire ebun oluwa ni kan se re korin lulu todun si o baye se ka bi ise e kan je ka jo fi ya to go fe ledu mare o ise ori ise ire ebun oluwa ni kan se re korin lulu todun si o baye se ka bi ise e kan je ka jo fi ya to go fe ledu mare ise ori ise ire ebun ololo ke ni mo se pa gbogbo eni do do sere onile to lu to ma se yin lo pe oju oju lasan ni mo bi se yawo lese ti mo so ma lese ti mo se gbogbo awon to ba woro lese ni be ni ke so ji lasan be awon kankan lo dangerous go ga mi awon kankan lo dangerous ba ga mi en re oloju fo ke loke ani mo so ke to ti mo da ma bi mo se nwe eh kini ni sele oya si mi lowo ni e to kunu re le to ta si mi lowo e ja lo da won kan won ni na ni mo be ke ma le si e ma wo eleyi ni sin mo da ma iba ti mo fe ma na yawo mi lo ma mi ba fe ma di ma mi e ma na ma mi e ma na ma mi ma ja ni ebo te ba ri gba ya re e li bo mi orun to ana marun won ran lowo bayi ni ele ma ni deri e o ni o ni deri koda won se se ma gbe pe bo ya nkan kan be nu re pastor mi e fo work o to tutu ka be ni e ri e jowo e fi ka ni e jowo e olorun ma ni se yin pastor apa se kin to fa ile na ni pelu condition re apa ni yin ni awon eleyi yin la so wi pe mo mu ti mo fi bale je ti mo bona je se eleyi to wa je wi pe oti to ni oti to wa nu e se ka wa fo ki ko wa wo gbo ni alagba iwa ma fa yoku lo ma bo je lo toju re tori oti wa nu re alagba ko se ko da na bo se wa awon eleyi ni mo mu tinu won ti wa la fi sele eleyi se lese ta ba fo ba olodun go bi wa pe se o mu kini nu re se bele ti yi pada so fun wa nu ile se ngo yi pada ni mo fo gbogbo awon ago to cause trouble e fo ile na a tun bi christi ni yin ko ni lo ke mi pastor eje nlo fi pamo sinu ile tori ko sinu awon elese awon ta mu tinu re be lo jinja wa ta fi ba leje ta bona je se le to wa je pe ko si fila be ni osu so ni ka wa pe ka lo sonu eje lo toju e alagba eh ti gba jesu bi eleyi ewo ni mo wa gba o da e o ti se ti mo gba se mu o ma lojo o le sin olorun pelu awon nkan mamoni yi e gba bi uri wo ni to tin pon ti mamoni eleyi sin mamoni awa mo ko tin je jesu mi o mama je ko ta o gba re mo mi lowo o tori e fe gba lo mi e fe gba re aye mi eyan wa su fun mi ni se mo si gba jesu o tun wa so mi dapa ti apa na lo jobo run ni jesu mi o roro ngba jesu ri pe ofun ka wa o so mi doti wa ni be mi na ba wa so mi doti guda tabi trophy ta ni obi mi ki gba jesu jesu mi o mama je ko ta gba re mo mi lowo ma je ko ta gba re aye mi o gba re aye ma je ko ta gba re aye yi baba gba re aye mi ma je ko ta gba re aye mi o Moni o Onile Matide ji Onile Olure o bi Babakwete the station galaxy and you baba ma ko aso dupe lowo olorun oba to mo wa olorun oba to mo wa olorun oba to mo ruko wa igba toluwa bere sin dabira laye wa le inta television wa o igba kan la bere bi ale ana ni Nigerian Television Authority ya wa na ko olorun oba mama ni kere kere o di pe won gbele ise television tutu wa to nje galaxy television o ibojo ogbe mato ayokele tutun kan jade obi nwa mi olodi dada ki gbele golo mi jade ola yusuf owo ni director ire wa onile golo emi le ni tolorun oba luse ti mo sere ti jale golo ti mo so nipa ya legbe ati en to kole
tori ko si sele kan to le sele ni agbaye ti o ba ti je nto kole aje aya legbe o le ti sele sele si ma je ni mo se seri onile le ko si moni o onile matide ji onile dole o bi baba kwete ti gbogbo Nigeria ele o ba le mo ko aso ni mo bi gbe gudi boju ba eni owe la lo pa kuni baba onile o ba le kenikan o ko ri onile onile o ale ko mo ni esa fi se awa wi o e mo na gere o onile matide onile dolore o baba kwete ti gbogbo wadua eni o ba le mo ko aso. Eh, wa ba ni la jani. E o ma ti ba wa gbe bi. Ni bo la ti ma so si. Won ti ba sa bo mo ko. Won to ba se ba si ati o ma mo menu e. Ka ba se nkan o. Mm. Ndo on lo mo gari ki n fi tele nu. I koko olomo ri bayi ni ti ran ra de tele da salanga ma ni. Kini alabo bayi abo mo gbe le. Omi si wa nu re toderegun. Emi n gbebe si ti denu le emi ti n bo mebe n le mo me tutu nu firingi won. Ki Oluwa ro mo lo tutu aya bi o mama ba wa lo ko je.